lọ́dún tó fi gbà bá pàdé. Ohun tí a pẹ́ àkọ́lé àdúrà wa lónìí, ó ní Olúwa fi àánú bẹ ilé ayé mi wò. Olúwa fi àánú bẹ ilé ayé mi wò. Bó o bá ti bá àánú pàdé, kò ní fi ṣe ohunkóhun tí ẹnikẹ́ni ní lọ́kàn àbí ohunkóhun tí ẹnikẹ́ni rò pé ó lè ṣe lórí ayé rẹ. Ọlọ́run yóò fún ọ ní ìṣẹ́gun nítorí pé gbogbo ipá àti agbára ọwọ́ Ọlọ́run ló wà. Ibi tá ò fi gbàdúrà lónìí nínú Bíbélì ò ní Sáàmù 24 láti ẹsẹ̀ 4 sí ẹsẹ̀ 22. Psalm 34 from verse 4 to 22. Psalm 34 from verse 4 to 22. Èmi ṣe àfẹ́rí Olúwa, ó sì gbóhùn mi, ó sì gbà mí nínú gbogbo ìbẹ̀rù mi. Wọ́n gbo ìmọ́lẹ̀ sí mọ́ wọn, ojú kò sì ti mú. Ọkùnrin olùpọ́jú yìí ké pé Olúwa, Olúwa sì gbóhùn rẹ̀, ó sì gbà nínú gbogbo ìpọ́jú rẹ̀. Ángẹ́lì Olúwa yí àwọn tó bẹ̀rù rẹ̀ ká, ó sì gbà wọ́n. Tọ́ ọ̀hún kò sí rí pé rere ni Olúwa. Alábùkún fún ni ọkùnrin náà tí ó gbẹ́kẹ̀lé ẹbẹ̀rù Olúwa yẹn yan rẹ̀ mímọ́. Nítorí tí kò sí àìní fún àwọn tí ó bẹ̀rù rẹ̀, àwọn ọmọ kìnnú a máa ṣaláìní, ebi a sì máa pamọ́. Ṣùgbọ́n àwọn tí ń wá Olúwa kì yóò ṣaláìní ohun tí ó dára. Wá ẹ̀yin ọmọ fi etí sí mi, èmi ó kọ yín ní ẹ̀bùn Olúwa. Ọkùnrin wo ló ń fẹ́ yìí tí ó sì ń fi ọjọ́ púpọ̀ kí ó lè máa rí ipa ahọ́n rẹ̀ mọ́ kúrò nínú ibi àti ètè rẹ̀ kúrò nínú ẹ̀tàn sísọ. Lọ kúrò nínú ibi kò sì máa ṣorire, máa wá àlàáfíà kò sì máa lépa rẹ̀. Ojú Olúwa ń bẹ lára àwọn olódodo, etí rẹ̀ sì ṣì sí ìgbé wọn. Ojú Olúwa sì kan sí àwọn tí ń ṣe búburú láti ké ìrántí wọn kúrò ní ilẹ̀. Àwọn olódodo ń ké, Olúwa sì gbọ́, ó yọ wọ́n jáde nínú ìṣẹ́ wọn gbogbo. Olúwa ń bẹ létí ọ̀dọ̀ àwọn tí ń ṣe olúùbí jẹ́ ọkàn, ó sì gbà wọ́n kúrò nínú gbogbo wàhálà wọn, ó sì gbà wọ́n lo ọkàn là ọ̀pọ̀lọpọ̀ ní ìrobí ní ìpọ́njú olódodo. Ṣùgbọ́n Olúwa gbà nínú gbogbo wọn, ó pa àwọn egungun rẹ̀ mọ́, kò sí ọkàn tí ó ṣe nínú wọn. Ibi ni yóò pa èyí búburú àti àwọn tó kò lo olódodo yóò jẹ̀bi. Olúwa ra ọkàn àwọn ìránṣẹ́ rẹ̀, ọ̀kan nínú àwọn tí ó gbẹ́kẹ̀lé ọ kì yóò jẹ̀bi. Àmì Ọlọ́run ayérayé, ọba tó ní gbogbo agbára, ọba tó ní gbogbo àṣẹ, ọba tó pọ̀ ní àánú àti ní oore, ọba tó lọ́ra láti dájọ́ ṣùgbọ́n tó lọ́ra láti tó yára láti ṣàánú, ìwọ ni àwa gbọ́ níwájú rẹ̀ lónìí. Mo gbàdúrà fún gbogbo ọkọ̀ tó ń gbọ́ mi tó sì ń wò mí yìí lórúkọ Jésù. Olúwa kó ṣàánú fún yín, Olúwa kó ṣàánú fún yín, Olúwa kó ṣàánú fún yín, Olúwa kó ṣàánú fún yín. Ọlọ́run kó fi àánú bẹ ilé ayé yín wò, Olúwa kó fi àánú bẹ ilé ayé yín wò. Gbogbo agbára, gbogbo àṣẹ tó dúró lórí ayé yín tí ò jẹ́ kẹ́ ẹ tẹ̀síwájú lórúkọ Jésù. Olúwa bá wọn wí, lórúkọ Jésù. Olúwa bá wọn wí, lórúkọ Jésù. Olúwa bá wọn. Gbogbo agbára tó ń jẹ gàba lórí yín, gbogbo àṣẹ tó ń jẹ gàba, gbogbo agbára tí ò jẹ́ kẹ́ tẹ̀síwájú, gbogbo agbára tó ní ẹ̀rù ní tẹ̀síwájú, ó yá lọ́wọ́lọ́wọ́ kó gba ìjákulẹ̀. Lórúkọ Jésù kó gba ìjákulẹ̀. Lọ́wọ́lọ́wọ́ Ọlọ́run kò ṣàánú fún ọ. Lórí iṣẹ́ rẹ̀ kò bá àánú pàdé, ní alẹ́ ilé ọkọ rẹ̀ kò bá àánú pàdé, nínú ilé rẹ̀ kò bá àánú pàdé, níwájú bàbá, níwájú ìyá, níwájú ẹ̀gbọ́n àti àbúrò, ará àti ọ̀rẹ́ kò bá àánú pàdé, lórí ẹ̀kọ́ kò bá àánú pàdé. Lórúkọ Jésù, gbogbo ohun tó mú ni rìn gẹ́gẹ́ bí ẹnìkan, èèyàn kan ṣoṣo tí ó jẹ́ pé èèyàn kì í fi báàánú pàtẹ́, èèyàn fi ń dánìkan rìn tó ń bá dánìkan jẹ gẹ́gẹ́ bí ẹranko. Lórúkọ Jésù, Ọlọ́run fòpin sí nínú ayé rẹ̀, Ọlọ́run fòpin sí nínú ayé rẹ̀. Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́ látọjọ́ òní. Bó o bá ti ń jáde, bó o báàánú pàdé, bó o bá ti ń wọlé, bó o báàánú pàdé. Nígbà tí oṣù yóò parí tó ń mójú ẹ̀yìn wọ ọjọ́ òní, lórúkọ Jésù, ọ̀pẹ ńlá ló máa ní níwájú Ọlọ́run. Bí ọdún yìí ṣe ń parí, lórúkọ Jésù, ní òpin ọdún yìí àwa ní tẹ́símọ́nì ńlá. O ti rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ló rí. Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmì. Èmi wòlíì díjí olùṣesè láti Ago Mímọ́ Change Mame and Seraphim Movement Church, Surulere District, Heirs of Salvation Branch, Merom, Lagos. Ni mò ń kí yín pé kò sí ohun tọ́lọ́run ò lè ṣe o, nípa àánú Ọlọ́run ìwọ yóò ṣẹ̀gun. Ayọ̀ ni o. Ẹni ìsọ dídàláyé bàjẹ́mú titun ló sọ wá dánmọ́. Inú Jésù ẹ̀rí iye ayé titun bọ́ òun o. Bọ́ alọ́rẹ̀ tó kéde ìrere ayọ̀ fún wa. Jésù Olúgbàlà ayé fẹ́rẹ̀lẹ́. Adé o, adé o, ìràpadà wa. Òkùnkùn olùdúdú bolẹ̀ ayé.